very much. Itan iyanu ni is a beautiful story. Itan ori ofe re ni the story of your grace. Je la dupe pe o ka wa ye laaro yi lati farabalẹ josin. We thank you for counting us worthy to worship at your feet. Ibi to lagbara ju ni pe keyan wa si waju re to layo ju laye. It is the most joyous place to be in your presence. O ti mu ikoro wa o ti gbe banuje wa lo ti gbe gedegede lo a o ni mumo. You've taken away our sorrow and death. Laaro yi ba wa soro. Amen. This morning speak unto us. Ko wa de waju re. Amen. Gather us at your feet. Je ke ko ye wa. Amen. Let us understand. Ni oruko Jesu mo gbadura. Kerin labe akori wa. We'll be discussing the fourth point on our topic. Koko kerin ti a ma wo laaro yi mo pe akori e ni. And the fourth topic is titled Akoko re ti de. Your time. Yo da Olorun o. Your time is ripe. He will answer you. Iba isegun re ni yi o. Your victory is on the way. He will help you. Akoko ti e ti de. Your time is ripe. Yo da Olorun. He will answer you. Akoko isegun re ni yi. Your victory is due. Yo ran lowo. He will help you. Akuri ti a ma gbe yewo laaro eniyan. And that's the topic for today. Atiwo meta koja. We have considered three topics before. Madaro ko won ni shoki shoki. I mention it. Sugba akori nla to wa ni waju wa to bi awon omo wewe won yi. At the main topic before us. Ba wona fun ilu tutun pelu ayo. Keep looking ahead for the new city with joy. Je kenu re dun gidi gidi o. Be truly glad. Tori ayo yanu lo wa ni waju re. There is wonderful joy ahead of you. Mo tutu wi. I repeat. Ma wona fun ilu tutun pelu ayo. Keep looking ahead for the new city with joy. Je kenu re dun nipa re. Be truly glad. Tori ayo yanu lo wa ni waju re. There is wonderful joy ahead of you. We will hear Isaiah 65 lati mu awon akori yen. The topics are from Isaiah 65. Ti e ba tin wona fun ilu tutun pelu ayo. And we considering it that if you are looking ahead for a new city with joy. Oni wi pe o gbagbe gbogbo inira ati iponju re. You will forget all your former troubles. Thank you. Te ba ti le ma wona fun ilu tutun yen pelu ayo. As long as you keep on looking ahead for the new city, you will forget all your former troubles. Keji, second point. When you look up ahead to the city with joy, you will call and God will answer you. Keta, the third point that we have considered. Fun ilu tutun pelu ayo. When you look ahead to the city with joy, atun rere gbogbo yo wa loju osoju ona re loruko Jesu. Blessings and plenty of good will come your way. O tana. Amen. O luwe. Amen. You shine. Taro yi this morning. Be ba tin wona to si ilu tutun pelu ayo. As you keep looking ahead for the new city with joy, akoko re ti to. Your time is ripe. Yo da Olorun o. He will answer you. Akoko isegun re gangan le yi o. Your victory is due. Yo ran lowo. He will help you. Iwe Isaiah 65 ni a nwo. Isaiah 65. Eje ki Isaiah 18 and 19. Akori wa niyan. Verse 18 and 19. Wa kan ni loyinbo, wa kan ni Yoruba, wa kan ni the message. Isaiah 18 and 19. Te ba ri e ba ka ti e ba le ti loyin. Troubles, chaos and pain are things of the past to be forgotten. Look ahead with joy. Ma wona. Keep ilu tutun pelu ayo. Ahead to the new city with joy. Anticipate what I'm creating. I'll create Jerusalem as sheer joy. Thank you. Yoruba e. Mo ti da inu eyi ti emi o da. Bẹẹni. Nitori kiyesi emi o da Jerusalem ni inu didun.
ati awon eniyan re ni ayo emi o sise ariya ni Jerusalem in lo si igbekun when Israelites were going to captivity igba ni woli Isaiah so aso tele yi. That was when prophet Isaiah prophesied that they will go ti e ba wa Isaiah ori kene eri ba ti aso tele re jade awon oba to nje ni Jerusalem ne you see the kings in Jerusalem when he prophesied kana won ni Ezekiah. And one of them is Ezekiah, Uzziah. So I want to job in Jerusalem. Those were the kings. Go to the point one lost his baby. When he prophesied. But Otiripe, he has saw this ahead. That they will go into captivity. He prophesied that God will make Jerusalem a place of joy. Even though they are going into troubles, there will be troubles on the way. But look ahead. Keep looking ahead for the joy ahead of you. I will see to it that you forget your troubles. Amen. Keep looking ahead with joy. And all these topics that we are considering, these are the prophet's prophecy. How does it concern us? Our concern is that today we are not looking ahead to the worldly Jerusalem. Israelites are still looking ahead to the heartly Jerusalem. Anywhere they are in the world, they are still expecting a day that they will go back home. And God is making plans for them to go back. And God is making plans for their return. And even to build, they are making plans to build the temple now. But for us, we look ahead to the heavenly Jerusalem that God will bring down the heart, where we live forever. We're looking ahead to the heavenly joy and to the coming of Jesus Christ, where we'll be rewarded. And as we keep looking ahead, according to this prophecy, you forget your troubles, forget your sorrows. Isaiah 65 verse 1, for me, I was found by those who did not seek me. I said, Here I am. Wo me. To a nation that was not called by my name. Try and understand this verse this morning. Open the Bible. In case you don't have, you move closer to someone that have. I'm sent to you this morning. Sonibo. I've made myself available. Hey, I make myself available. To those who haven't bothered to ask. Those who don't even bother to ask. I was found by those who did not seek me. I'm here, ready to be found. I'm available to those who never bothered to call upon my name. Those who are less concerned about me. I made myself available. That here I am in your midst. I've made myself available to those who haven't bothered to ask. I'm here, ready to be found. By those who haven't.
I'm available. For those who haven't bothered to look. I kept saying, I'm here. I'm right here. To a nation that ignores me. Look what I want to be me or I if one monsamon party woo, mama make party way, mireo, emireo, modeo, ewabo. He's making himself available to those that never sought after him. Talon sorrow nibi. Who is speaking here? Olorun eleda. God the creator. Oni mo gbera me kale. Said he has made himself available. Orilede ti o ni keke pelu mi. To those nations. Awon eniyan ti o ironu nipa me. That never considered me. Mo n pariwo si mo pe emi re. I kept on saying, yeah, emi re, emi re. So with all confidence, I sent to you to proclaim that your time is ripe. That your time is ripe. That this is my day of victory. Isaiah kana je kin fun ni tumo kekere tori ede yen ti le ma ya won mi ti o ka beli dada ori 49 Isaiah 49 for better on ese kejo te ba ri ni the message. Yes ni akoko itewa gbe mi ti gbo ti re in an acceptable time I have heard you. Ati le ojo igbala mo si ran o lowo. And in the day of salvation I have helped you. Te ba in the message ba me. God also says, when the time's ripe, I answer you. Akoko te kun, akoko te kun ma gbo. The time is ripe. O te kun, akoko mure, ma dahun, ma dahun. I will answer. When mo ti gbera me kale ma dahun. Ma de ran o lowo. Yes. When victory is still, I help you. Akoko isegun re oko is due. Ma ran olowo. I will help you. Awon bi ti mo ti made mi jade laaro ni. And that's the text for this morning's lecture. Second Corinthians. Ati ma ba yen ninu eko ori kefa chapter 6 ese keji New Verse Living 2. Translation will bear me out. For he says, in an acceptable time I have heard you, and in the day of salvation I have helped you. Behold, now is the accepted time. Behold, now is the day of salvation. For God says, your cry came to me at a favorable time. When the doors of welcome were wide open. The doors of what? Welcome. Of welcome. Welcome. Are wide what? Open. I helped you on a day when salvation was being offered. Akoko ikini kuabo. Akoko orire. Akoko ti asile ku kale. Time you are welcome. Akoko ti asile ku kale. Welcoming you into the open door. Right now, God is ready to welcome you. Today, He is ready to save you. Loni, Oluwa gba mi wole. Loni, Oluwa ran mi lowo. We help me. Iseju meji wi be lori ese re. Say. Loni, Oluwa gba mi wole. Today. Awon ese bibeli mi itumo re ti mi o ni le lo sinu e pupo. Many Bible verses explained further. Particularly ninu iwe wo le Hosea. Especially in Hosea. Me je ka mu ese kini ene kan. Let's consider verse 1 of Isaiah 65. Arabeni e ka oyinbo e kan. Can I feel you back to my read the version? I've made myself available to those who haven't bothered to ask. Mo gbe ara mi kale
fun awon ti o setan ati beere mi awon ti o wa mi. Those that never sought for me. Bibeli. I'm here, ready to be found. Mo wa nbi o. Mo gbera mi kale o. Mo wa ntosi o. Fa won ti o ronu nipa mi. By those who haven't bothered to look. Ti o ti e setan ati wo mi loju. Ka so pe boya mo wa nbi kabi mi o si bi kan. I kept saying, mo wa bere si pariwo pe I'm here. Mo wa nbi o. I'm right here. Mo wa nbi gangan bayi o. To a nation that ignored me. Orile ede to tako mi to ko mi le. Ni gbogbo agbaye patapata. In the whole world. Israeli nikan. Awon lo ni Olorun wari. Israelites are the only ones sought by God. Awon nikan lo de nwoju Olorun. And they are the only one beholding God's face. Won ma wo na fun iha Jerusalem. When they are in captivity, they look towards Jerusalem. Jonah gan ko sinu eja. O koju sibo. Jonah was inside the belly of the fish and he faced Jerusalem. Awon nikan. Only the Israelites. Lo ni Olorun ti a o foju ri. Have an unseen God. Awon nikan lo ni Olorun ti a foju ri. Olorun soro soro. Only the Israelites have an unseen God. Olorun ti daniyan lu won Olorun ti ran ni lowo ti a foju ri bi ati e foju ri. Not seen. To nsise lai foju ri. But works without seeing him. Awon nikan. Only the Israelites. Lo mo to nwa Olorun. God da aye ati orun. Seek after God that created the heavens and the earth. Olorun to lagbara lori okun. God that is powerful. To lagbara lori ile. Over the oceans. To lagbara lori the wind. To le mu emi eyan lo. I can take away life. To tun le da emi eyan pada. I can restore it. Awon nikan. Gbogbo orile ede yoku. Other countries. Other nations of the world. Olorun ti a ngbe. Are looking after Olorun to loju ti ori na gods. Kini mo wi that have eyes but can see. Awon nikan lo nse Olorun to ri eniyan gbogbo to ri ohun gbogbo. Only the Israelites see serves the ones that sees all. Sugbon awon nikan lo nse Olorun to n gbo. Only the Israelites serve God orile ede yoku that listens. Awon Olorun to leti. Other countries serve God. The gods that have ears, but that can't listen. To listen, to but they can't move. They are being carried about. All other nations never seek after God. They go after their idolatry. Only the Israelites. I know devotion mini mo tin ka itan. I was reading a story in my devotion. To dide to forile India ni aye ojohun. Of ko ti pe na to mo pe laye ojohun. A lady that traveled to India. O de lo, o lo femi ara e wewu pe tori idi orisha temple won. Went to risk Allah. She went to risk her life. Oyan le dun. Won awon omo gearin ogo. Won ma ba won sun ni bi orisha. She went to the Hindu temple. Ba orisha odun yen ma ru. Where people walk naked. Ohun de wa dide pe ohun a da duro. And I've been molested and she rose that she will stop it. O de sese yen ti. And she did. O sese wa sun yen ti. She evangelized. Till she was severely sick. And she died. The 3rd year after she died. Then the country made it a law. That they should not bring ladies to the place to molest them. So imagine she ma sun yin. Don't be tired. Ti Olo igba ti o ko ti foju ri ko pari nigba ton lo. Ada bi pe ko sise ko sise. Completed while she was alive. But she walked.
And ojo meta yi, one of these days, omo kan gbe bishop ile ibi ti meri sileso, won gbe ibi to ngbe ni kalaba, won gbe jade. The picture of Mary Slessor's house. E to ba kawe lati jo e mo tan Mary Slessor. Ore wo ni Mary Slessor se wa mo fe rowo nu jo. Ore wo lo se wa. What did Mary Slessor do? Oni ko je kan pa awon ibeji mo. She na ma npa mo. To ba ti bi beji a je ni o obi eyi lomo of twins. Any beji to wa nbi e ti ku danu patapata. Most of the twins would have died back then. Obirin den. A woman. O fe mi ara ewu. She endangered her life. Wa joko laarin awon igara eniyan. She left our own country. Oro po rorun ko to da duro awon ewin lo nba di awon to du won le with forces. Awon aje eyan kini mo pe won awon aje eyan with forces. Iku eyan o ni tumo si won. They are never bothered about the death of a man being. And these are those that I said he's looking for. They can do anything to stop idolatry. Can do anything to stop idolatry. As you are looking good. Yatosi lubi tambi mi ilubi ti awon bi mi gbe dagba. When we are younger, one orisha kan. There's a particular orisha festival. Orisha yi lo lagbara ju ni Se Ekiti. Amomo oraye. That's the festival's name. Amoju olore gbogi. Ki mo lo nse? Eni ba se lori afoju e gbogi. That's the reward. Odun je lo de lagbara ju. And the most powerful festival in that village. They celebrate odun yen gan yato yato. They celebrate it a lot. Adugbo ibi todun yen tin jade ni won pe ni oraye. And that's the village. Gbogbo igba ti a wa ton ba ti celebrate it. Gbogbo awon omo eyin si te ejo mo ge yen. Naked. And ladies walk naked during the festival. The Gentile nation is the village. There are places in the north. They just started giving them clothes. They walk naked. So later, ata won boy stambe tambe kan wo sokoto yen ni di wa ma gbe kini e kiri o ton ti e ni da dodo e kini ori agbe ori asin a ni da ti beyin omo kan lo nbi lana mo se de lana. Particular boy was walking sokoto to fi se sokoto si around here bi lo wa bi. The trouser was below the waist. Ara mi o gbe. I couldn't withstand it. I don't know him, though he greeted me. Money boy. Money bade kuku dao. Kuku bosho kuto otan. I told him that it would be better for him to remove the trouser. Just remove the trouser. And he got my mercy. Ode facho kuto esoke. And he put the trouser up. Money o kuku botan. It's better you even remove the trouser. I need that to beg you. We don't need to beg you to dress decently. Who made us to know, understand that we are naked? Who made you world naked?
to ba ti ri ori o o n gboran se su lenu. When you walk naked, kini mo wi, you are listening enu afefe na ti monitor aso yoho of the evil one. Awon aso yoho efeso ori keji lo so be an dari wa latenu afefe awon emi ti pe oju orun awon emi to ise nu awon ma lai by the spiritual forces that work in the acts of the disobedient. Paul one ninu ele leyin na te wa ri and you are once afe ke tu wa be and we don't want you to be like that. Mo la gboran da ni bi. Is there any son of disobedience? Ti an dari latenu awon emi esu emi esu temi esu n dari directed from the evil forces. Ninu eyi ti eyin tin riri gege bi pati aye yi gege bi alase agbara odu orun. In which at one time you walked habitually. Be la se je be la se rin. And we were like that before. Ninu awon ma lai gboran. You were following the course and fashion of this world. So awon ma lai gboran yen. The son of disobedience. Awon lo ma wa ba yin ni gboro. Awon lo n so ru aso te ma ba won ran. Dictates your appearance. You were obedient to and it affects the wedding gowns. Until gospel churches and evil Methodist Anglican Sylvester to ba ti de to fe gbo kini esita the orthodox churches won ya o laso to ma lo won de gbowo lowe already have gowns to lend out to those indecently dressed. O ma so ran ma ko ba wa ninu church re a gbaso owo da arrange here ni and they lend clothes out now and need da o pada won ba e se wedding the male orders they return back o ti en ni wa bi mali order mi o ti e ni duro mi o ti e ni de bi wedding e le ta ni ma ti ni kan le olo le ngba tun ba ti se research ti mo wo aso e tan to pada tori yawo mi a ma ti ni ki yawo mi wo ti yawo mi ba ti fowo si o pass to ba tu wa lo tutun ran leyin ba ti yawo mi fowo si le ta ni mo ti ma le o pada gbe ni gbe yawo da fun. Because I'm not son of disobedience. Kini mo wi laaro yi. I'm saying this morning. Mo fe kese yen ye wa ka mo bi ta n lo. I want to understand this. You receive your victory this morning. Oni wa Olorun. We never sought after God. Wa Olorun. Awon nkan ti Olorun so yo ma ni wa nje o ma ni wa lara lati se adebi we are seeking after him. It will have been easy for us. Agidi le fi n gbadura to do his will. N toro wa lorun re toro wa lorun re we are comfortable bo da so ni ana n toro wa lorun re ni kan ko bi alaye mefa le with physical things kan da kasoro wuye wuye oya anda ka made ye ka bori e on fi kan lori to ba ti ja to ba je pe igbin lo what igbin na o ma yan kan ma fi bori e you are comfortable with using physical things o un to ro wa lorun ni yen abade ti wure ni be wuru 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 amada fun o wa ma lo wa ma bo o ma ro ma bo le o won run o won ku o won run o ni ku o ni run o to ro wa lorun ni tabi kan ko yepe sile bayi or we gather sand won wa ri o won ku aye e beruku bayi o te wa lorun kan ku aye e beruku and they check your destiny from the sand. Won lo se se ro yin lorun lo ni ka ma ya le wuri kaka as it is easy for you to go after prophets ona ta wa ma tele tele because that's what se mo paro mo wa e da se mo paro mo wa e fe ri e fe gbo want to see kin mo wi want to hear
to ba nlo ba when you go you want to know why se mo ko ro lekini o to ko se the same message lekiji once twice you believe there is something ahead. To ba ma ko leketa ibi to nlo yen wa wa nikan ladugo ko salaye ki lo fe sele fun. And by the third time you want to know to ba wa kon boss ko lo what's ahead wa lo wa ni to ma salaye pe oju ona ti mo nlo yi mo te ko se le mi je keta ni mo ko se. You want to inquire to know what's ahead. The way we know, you must bury something before you start building. Oh, to be. You want to get married? Ko de da ojo o to be. Won na kun sile fun e takude to ma mu e. Won na kun le fun e be won da okoto. They must put. Awon lo oju okoto na te ma fun olojo. Must do incantations. Se mo puro. For you. Ona ti ama niyan o lo se ni wa lara e ri pe gbogbo e ko an se nira o dabi ke and all the teachings e gbadura you are hearing from here o so pe a je wa nbe yen has been hard te ba igbo church yen o charge and if you are not hearing that there are witches te ba igbo pe nikan ni o ti je ko orise ijo yen o da if you've not heard that there is an enemy behind you not succeeding. You believe that God is not there. Eso to ro wa lorun ko ro wa lorun ko ro wa lorun this way en to wa bi soji ele to ro wa lorun le ri awon boys kan abe ri won bi soji tagbagba lojo friday kan tan lo be tan jo pelu elegun eri mo se lo ijo yen ro wa lorun eleyi o rorun masquerade ijo eleyi o rorun to rorun agiri la bi so pe pata wa eyen people jump up and down comfortably. Chororun. Eyan melo lo ni church laro e ta ba ni council to ta ba fe so to. Eyan melo je pe tinu tinu lo fi jo. How many of us really dance? Hallelujah. From our hearts. Hallelujah o. O gba ye lo ni de je ke mi na. Eyan melo je pe tinu tinu e lo fi jo laro. How many of us really dance from our hearts? Jo se pe tori pe one day, and we some only dance because of what people we say. Nye, turo ma yonyo. Eyo, ole ma yo, ole yo kubo ko ole yo egbesu le yo, ole te wa lorun kan na wa. We enjoy dance. Ona, o te wa lorun. Enjoy the canal way. Ato o awon obirin to ba fe marry ile ta ni ke gbadura e like yen ku run sugbon is not awon obirin to ba to marry to pray kan bo sole ko fun elegba o ro wa lorun. We enjoy the traditional way. O ro run ju pe ka gbadura. We enjoy that traditional way. Awon obirin to ba to kan fun ni 40 lashes kan de duro bayi. O de gbodo sunkun
igba to ba je tan lo ma ma ri yen ni pe oni o le mu obirin o le farada obirin ko si gbogbo wa la to obirin ba da demonstrating endurance so o gbodo sunkun so we fa o gbodo sunkun that bi yawo e n to ba wu ko se o gbodo sunkun o gbodo ni sun whatever happened to you so o kan na obirin die ko na mo pe iyawo anle oko o o gbodo sunkun o for his lady that wants to get married to be whipped ṣugbọn eko ka mi memo wonu e but this sermon suru ni e mi memo nko ni o e parada lo nko ni o teaches patience a be gbo yen we don't want to listen to that emi ka na obirin te wa nu wa ka na we prefer beating a woman tori bi ti mo lo ki ma fe ju je n gbo mi. Are you listening to me? Pe awon t'olorun wa that those God is dan se aye wa niyan a o ni olorun bi be lo so be o efesu ori keji ese kokanla verse 11 nitori na eran ti pe therefore remember nigba ti jori that at one time en ti e ti je keferi nipa ti ara you were Gentiles heathens in the flesh awon orile ede ti o se Israel nipa ti ara lo nje be o not Israelites e ma gbo o ti awon ti a npe ni akola ti a fe owo se li ara npe awon Israel ni a npe ni akola called circumcision awa ni alai kola and we are the uncircumcised tumo en la ni pe won o da dodo wa. We are circumcised. Mo dadodo wa. Eh, ma yin omode oni mo kan to ja dodo. Afawon obi kankan ti woli ba rina si pe kan ma dadodo won. To ra won woli kan se ma n so pe kan ma dadodo. Because of prophets tell some people not to circumcise. Awon woli kan ti so pe e ma gerun e. Ah, why some says don't cut his hair. Don't shave his hair. Awon mo kan wa bi ti se tan gbagbo e ti mo ti gerun won. There are some that we've shown up their hair after they believed. Pe Baba, come for this source. You can't give. You think I do very sure. After receiving Jesus Christ and are baptized, he be on the bow. He die start to proceed. Bobo awanye kina laache. Alai kola. Alai kola ne wa ila ti ara wa dadodo wa. We are all circumcised. Called uncircumcision by those who call themselves circumcision itself a mere mark in their flesh made by human hands. Kari oya so yin bo. Pe ya koko na ni wa lai ni Christi. Kina laase. At that time. Wa lai ni Christi. Kina laase eyan omo Olorun. A wa lai ni Christi. Ede meji mo mo ti fe lo. Remember that you were at that time separated living apart from Christ. Excluded from all parts in him. Gbogbo to te ti Jesu o kan wa. We are excluded from everything. Eyin na e wo be se nlo aye yin. That is of Christ. E le ma lo church o. My biggest church. E le sami fun yin o. Bon je sami fun mi ni kekere o. Ti mo ngba tan pe mi ni Peter o. Won ti le sami fun o. Ko ti le ma lo church o. O kan lo ni o. O ma kan kan irepo ati wo Jesu o si. You have no relationship with Jesus Christ. Ma ṣalaye. Yes. Ẹjẹ́ àjèjì sí àǹfààní àwọn ọlọ́tọ̀ Ísírẹ́lì. Gbogbo nǹkan tí àwọn ọmọ Ísírẹ́lì lè máa ní nípa Ọlọ́run kò kàn wá. Utterly estranged and outlawed from the rights of Israel. Gbogbo wa ń lo ayé wa bó ṣe wù wá. À ń tàbá ti jí. Plan wa ṣá ni pé ká jí ká jẹun ká wọṣọ. Tàbá ti ń dàgbà ká ṣàṣe kinní kan tó máa mówó wá. Ká ṣe kinní kan tá a máa fi gbélé ayé. Dress up. Ká dẹ̀ rúra wa ní agbára ká jẹ́ ọmọkùnrin. And be strong. Tí a fi lè gbélé ayé. Pé obìnrin náà fẹ́ sọ pé mo kàn jóbìnrin náà ni èmi náà ṣe lórí burúkú à ń lè rẹ́mi jẹ òun náà rọra ẹ̀. For a lady to be strong. Ẹ̀ẹ́o ìgbà tó bá ti rọra ẹ̀ tí ẹ̀ lè kan ẹ̀ lájẹ ni. And when she's strong, sex is a witch. Ó lè má fògbé gan ṣùgbọ́n tó bá jẹ́ pé tẹ̀ bá ti lọ́dọ̀ tójú ẹ̀ bá ti le tí ẹ̀ lè kan. She may not be a witch. A ní mọ́mọ́ dá lóhùn àjẹ burúkú mà ni o. But when she's strong hearted. Ọkùnrin arora ẹ ní agbára tá fi lanu ayé kọjá arora ẹ. A man to strengthen himself.
You know how many incisions you did? The one by the waist line, or at the chest, at the back, the sides, the armpits. You have been offered to the devil, and you are making covenants with the devil. You have no God. You have no Christ. And when you have no God, you have the devil. And these are the people that he's looking after, he's looking for. He made himself available to unto them. Your time victory is due, and it's time of your mercy. There are some here. You've been living your life the same way. Just come to church to watch. Wake up in the morning. You live recklessly, looking for money. Even if your wife is not getting pregnant, you look for another woman. Living recklessly. Can kidnap anybody. And what you are most concerned about is how to live. Yeah. I will never think of dying. That's a satisfying my explanation of verse 1. Let me go to my points. So, and for all those that have been walking in my church, might be coming to church. So, oh, mount on, oh, mabiton, oh, why you, why you, why you, she was a woman. You have no purpose. Can a kind of mock for living? Can a moral get? Can a mock or shall waffle not to be offended, living for yourself. And when you're alone, wow. And these are those he's looking for, that I've made myself available to help you. There are two questions. Let me answer the first question. What time? The second question. Why is it this time? And that's not for today. Why is it this time? The first question. Let me say this ahead for you to confess. That my good days are here. My good days are here. So be funare. Mulojorere mi ti de. My good days are here. Then down very dear la be ka to ma lo ni. One. Let me answer. Mo ni akoko wo ni yi. Say what time? Akoko. Asiri to wa luku Olorun. Ara to wa luku Olorun. Ejele to wa luku Olorun. T'Olorun fe gbe jade sara omo eniyan. The time of the mystery hidden in God. Thank you very much. The mystery hidden in God. Hidden in God before the beginning of the world. Hidden in him before the foundations of the world. First Corinthians. Ori keji chapter 2 ese ikeje verse 7 kejo
ati kesan 8 and verse 9. Ṣugbọn wa nsọrọ ọgbọn Ọlọrun ni ijile. But rather, what we are setting forth is a wisdom of God once hidden. Ani ọgbọn ti o farasin. Once hidden from the human understanding. Èyí tí Ọlọ́run ti lànà sílẹ̀ ṣáájú ìpilẹ̀ sí ayé fún ògo wa. Ọlọ́run la ètò yìí sílẹ̀ kí ayé tó bẹ̀rẹ̀ pé wọ́n á ṣe ayé rẹ lógo. Sọ bẹ́ẹ̀, Ọlọ́run létò láti ṣe ayé mi lógo. Sọ bẹ́ẹ̀. Akoko ìṣelógo mi re wí bẹ́ẹ̀ jáde. Akoko ìṣelógo mi re. Ètò tó ní láti ṣe mí ló mi lógo. Akoko tó máa ṣe mọ́ mi lára rè. Maka. Èyí tí ẹnikẹ́ni nínú àwọn olórí ayé yìí kò mọ̀. None of the rulers of this age or world perceived and recognized and understood this. Nítorí ìbáṣe pé wọ́n ti mọ̀. For all they are. Ayẹ o ṣokùkù ṣeṣù. Àwọn àjẹ́ ò mọ̀. God's plan for your life. Bíbélì ni mò ń ká o fẹ́nu ẹ sọ àjẹ́ ò mọ̀. Àwọn ẹ̀mẹ́lẹ́mi èṣù ò mọ̀. Ẹlẹ́bọ lóògùn ọmọ ètò tó ṣe fún mi káyé ó tó bẹ̀rẹ̀ the plan that you have made for me wà ṣe mí lógo ó ṣe òkùnkùn fún ọ̀tá wọn ò mọ̀ wọn ò mọ bí tó máa gbàjáde lórí ọ̀rọ̀ mi wọn ò mọ̀ o they don't know it wọn tagbọ́n ni wọn ò mọ̀ they are only wọn ò mọ bí tó máa gbàjáde lórí ọ̀rọ̀ mi planning but they don't know akoko náà dẹ̀ rẹ olúwa and this is the time lord ní orúkọ jésù ni mo gbàdúrà in jesus name we are jókòó mo fẹ́ ka ẹsẹ̀ yẹn tán tán bá ti mọ̀ tó bá jẹ́ kó wọ́n mọ̀ ni if they had known tí mo sọ pé ìjẹ́wọ́ rẹ ni pé and this is your confession lẹ́yìn tó bá ti ka ẹsẹ̀ yẹn tán wà á máa sọ pé èṣù ẹ ti mófo lórí ọ̀rọ̀ mi tell the devil that o lè jẹ mọ́ he has lost it over your life and can never succeed. Ìgbà táwọn kan Jésù yẹn kò ní jẹ́ kankan. If they had known, ṣe ló múra sí. They wouldn't have crucified the king of glory. Abẹ́ rí bọ́n ṣe dìtẹ̀. Ẹni tó fẹ́ jọ sùn òun náà ló ṣe ìdájọ́. The plan. Wọ́n múra sí kú ẹ̀ wọ́n dẹ̀ pa. The prosecutor is the judge. Tẹ bá ń kàtàn yẹn tẹ bá ń kàtàn. When you read àwọn gospels yẹn bí wọ́n ṣe pa Jésù. The story from the gospels. Inú a máa bí yín. Inú a máa bí hungry. Inú a máa bí yín pé can man do like this? Can man be so wicked like this? And you query can human beings behave like this to another human beings? Ẹni tí ò lẹ́ṣẹ̀ tí mo kọ́ sọ pé kò lẹ́ṣẹ̀. Who has no sin? Ẹ̀kọ́ Ẹ̀kọ́ I don't know. Èṣù ti múra sí nígbẹ̀ wọ́n ti jẹ́ kán pa ká ní pé kò jẹ́ kán pa ajẹ́kò tí màá ṣe yàrá tọ́lọ́run fẹ́ dà. For his crucifixion. Wọ́n sàn án ti pa. Wọ́n ti pa Jésù lórí ayé mi. O lè jẹ mọ́. Sọ bẹ́ẹ̀ o lè jẹ mọ́. The devil cannot succeed over my life. The devil cannot succeed over my life. He has failed over me. You have failed over me. Ẹ̀yin àjẹ́ ò lè rí nǹkan kan mú mọ́. Witches cannot succeed over my life. Ẹ ò lè jẹ lórí ọ̀rọ̀ mi mọ́. You can't succeed over my life again. Olúwa ni a gbàdúrà. Jesus name we are praying. As long as Jesus ti kú tó ti jínde ètò Ọlọ́run a ṣe mọ́ mi lára lórí ẹsẹ̀ kó wú bẹ́ẹ̀ Jesus ti kú ó ti jínde his plans ohun tó kọ́lẹ̀ yóò ṣe mọ́ mi lára and what you have written concerning me ohun tí Ọlọ́run kọ́lẹ̀ yóò ṣe mọ́ mi lára what God has written concerning me ètò tó ní yóò ṣe mọ́ mi lára your plan ẹyọkọ ní yẹ nínú ètò Ọlọ́run lórí ayé mi níwọ̀n ìgbà tí Jesus ti kú tó ti jínde ẹ ti mófo lórí ọ̀rọ̀ in as much as he has died and resurrected they have failed on my case gbàdúrà Jesus name I prayed yoko have your seat torí bí ikú Jésù ni ìyá mi parí sí at the cross of Calvary gbogbo ìpéjọpọ̀ ẹjọ́kẹjọ́ ẹjọ́kẹjọ́ àwọn àpòrọ́ mọ́ ni fẹ́yìí sí àwọn ẹ̀ka ènìyàn gbogbo àwọn tó ń rojọ́ mọ́ ni àwọn tó ń ṣèpàdé ìkọ̀kọ̀ ibi kú Jésù ni àparí ọ̀rọ̀ àjọ wọn tó pẹ́ nìkẹ́ni bá wá tún ṣèpàdé lónìí ó mófo sọ bẹ́ẹ̀ ẹ ti mófo. gbàdúrà Jesus name I prayed. Kó máa fi jọ́sìn lọ́mí ò ní tujù yẹn láàárọ̀ continue working with that sọ́tì ìkorò ibẹ̀ ni ìkorò parí sí sọ́tì ìyà
Talk of bitterness, suffering ended. So nira, ibe lo parisi. Troubles. So ti eku kikoro, ibe lo parisi. Weeping bitterly ended there. Iku ojiji, iku aitojo. Untimely death ended there. Àwọn olùfisùn akóbáni tọ́ma dúó mọ́ ọláyà a rí olùwàwó tẹ́bìlì the accusers accusing olọ́ba lóhun said wọ́n náà ló mọ́ láyà said we destroy the temple bí àwọn tó náà mọ́ nábó ti láyà òkú ọba òkú ọlọ́run wọ́n ṣe yẹn gbé torí àti ìkan jésù má gbé lébu I curse the king wọ́n ṣe gbé because pa Naboth wọ́n balẹ̀ torí àti Naboth and kárí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan jésù má gbé lébu wọ́n mòfo lórí ayé rẹ̀ gbogbo àwọn tó náà ró mọ́ láti purọ́ kán lè gba nǹkan ní ẹ pé a kán lè pọmọ ẹ kán lè pọkọ ẹ kán lè gbalẹ̀ rẹ pé kó mòfo láyé sọ fún wọn pé wọ́n ti mòfo. Tell them they failed. They failed. Olufisun omofo. All accusers. Olufisun omofo lori oro mi. All accusers. Olufisun omofo lori oro mi. Failed on my life. Leyin to na romani laya. And all those accusing me. Atekan Jesus ma gbelebu. Jesus have been crucified. Atekan Jesus ma gbelebu. Jesus have been crucified. Eni ni ojo temi. And today is my day. Eni ni ojo temi o. Today is my day. Eni ni ojo iselogo mi o. Today is my day of glorification. Oluwa wa ni mo gba adura. Jesus name we are prayed. Won ma fe lo. Can continue. Iku Jesu lo yanju oro. Expanding it. Oni tan ba mo. And death of Jesus completed it. Ngba tan ti le pa abama te bota. And if they had known. Gbogbo awon emi oku. If only they had known. Awon ogun eri gbogbo atabe abe niyan. Iba se ko e ba se isu iba se ohun ko lori oro mi e te ka ba mo. Anyone. E te ka ba mo. Etikabamo lori oro mi. Big regrets concerning me. Mo gba adura. In Jesus name we are praying. Okun to salaye kekere kin to ko lori koko yi. Ori ese lo ti ma gba adura wa de ko Jesus le meta. To ba serious pelu e ko gba Jesus Christ 3 times. Gbogbo to de ba o bayi to pa o leku to ni on lara. Everything causing agony for you. Atekan Jesus ma gbelebu. He tells them it's not meant for you. O le ba mi gbele. Jesus o le joko lori oro mi lori ese re adura loruko Jesus. There is no power. Loruko Jesus le beta. In your life. O si le ya. Call upon the name of Jesus. O se ni yan ni lara. O le pon mi lojumo. Jesus ti ku o ti jinde. Mi o ise lekun mo. Eya o le je mi mo. O si pade se lori oro mi o si bi ya si. Pe mi o ni loko laye iyan o le ise o si le ya pe mi o ni jeun laye pe mi o ni bimo laye iyan o se pe o si le ya o ro ran o si le ya Jesus ti jinde ebe ni ya mi parisi loruko je iba isa esan ni o le bagu ara mi gbe keru e jade o le ko le si mi lara O le ba mi gbele. Tori we are prayed. An soro yi tori Jesus ku ojinde. Because Jesus Christ has died. Gbogbo awon to ke poruko Jesus laro e ni akope a o pala. As those that call upon him to be saved. Loruko Jesus ko sina bole. Whatever is against you should go. Jesus jinde. Because Jesus resurrected. Jesus jinde. He resurrected. O ti gbe iya danu. And put ojo buburu ti koja lo. Ojo enira ti koja lo. Ah, isu o le ko le ti je. Isu o le ko le ti je. Bo ko le a o. Isu o le ko le ti Jesu. E o raye inu aye awon o yi mo. Saro iloruko Jesu e gba ominira. Amen. Jesus set free this morning.
ogo ni foruko olorun hallelujah be unto his name loruko jesus ni mo gba adura amen jesus name we are praying mo le ma loju koko meji abi meta ade benyi aso lo read one more verse there ori ikini Colossians 1 mo so nkan tolorun gbe pamọ siku ti awon ma lade aye o won o mo won o mo won o mo god won o mo that the rulers of the world ah ti sa oro ni ko sa pe won ti ri won ti ri tele won ti ri tele won ti ri rawo mi ma ba ye mi je emi won o mo won o mo they don't know won ni won o se won o mo they don't know oluwa fe mi dara esu o mo Olorun a fe me pe da so be esu o mo God will perform oh my in my oh life oh my next stage the devil oh my next level oh my bi ti mo nlo oh my next level oh ma oh my the next thing to wa luku olorun oh ma oh ma what aye o ma eneya o ma ogu oru apade o ma we kan to fe se wa olorun nikan lo ma powers don't know it God's plan for my life. Jesus, Oluwa wa. In Jesus' name. Don't be afraid because it's a mystery. Toba ma Jesus oniku. Koma. I did not. Yemi. Jesus Oluwa have me pedan. Have me dara. You perform wonders. Oma dara lo nwo ni. Pedan pedan lo nwo lori ile. I'm a wondrous creature. Wa o ma. They don't know it. Emi na fe ko je. Next stage o mo. Let me tell my dede jade bi wura. I'm coming out. Akoni omo. Like a gold. Akoni o kan wo be ni. O kan wo. O le ma yi lo fi po me ti ko te tan mo o te tan mo. Ngba ba le ni jade bayi. Ah, wo gan mo Olorun ni yen. And that is God. Aya ma so pe, eh? Eh? But what I'm willing to have you know, I know the yellow no good law, and the world will be surprised and they accuse you. And they are Jenny, they might call you a witch. Shout hallelujah! Hallelujah! Let me give a very small illustration. When I was teaching for so many years, I had no promotion, I had no single promotion. Mukasha and Kisheni, salary working, be a ninja. Without promotion. And I know for sure that God has a plan for me. And I've been praying for the day to answer God's call. I started working before, but a salary was more than mine at a particular point. Was my offense. And I know God will do it. Nobody could help me, but the promotion was not coming. But oh yeah, Oluwa. And at the point, Oluwa fe me pe dan. Ejo Oluwa bere. Ejo oni dan fe bere gan. Abi o sha ma fun me pe dan. I know wonders we have. Like ma to jojo eyan mo Olorun, but o sha ya. Mo fori le I wanted to retire voluntarily. Mo se lo gba iwe yen. As I went to collect, ben Olorun wa da ipade kan kale tori temi. And there was a meeting. Olorun da kale tori temi. Tori temi. God did. Strike kan wa lagbara. Emi mo pe tori temi ni mo ma so ti mo fi mo pe tori temi. Igba ti won wa strike yen pe sisi a ti ye ti sa njiya. That was a national strike. But I graduate. Time to work by my sister. Case is set to meet ya. Time for ya again. When you want to be so close, what you do back with? I want to ever want one. You will just tell the daddy. It will be time. What? It was a lot of time. But to this, I don't want to change to party. And my own particular. So, but I want to party. I want to recommend the case. I want to recommend. I want to you know recommend. You pay. Eje kagbi a wan wan. You want to jia ju. Eje kagbi mo lost level 10. Ibati we ma adodo joba level 12 motebale. And the union of teachers brought the case before government. Mo she kowe ba e. Mo akowe pe.
And as I resigned, and I handed over the letter of resignation, and I received a new promotion letter. Is the devil aware of God's plan? God has a plan for me. Amen. Colossians 1:24-26-27. You are reading. Even now, I rejoice in the midst of my sufferings for your behalf. Emi si mu ipaju Christi ti o ku leyin. Eli ara mi. In my own person, I'm making up whatever is still lacking and remains to be completed. Nitori ara re ti se ijo. For the sake of his body, which is the church. Eyi ti a fi emi se iranse fun. In it, I became a minister in accordance with the divine stewardship. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìríjú Ọlọ́run tí a fi fún mi. Which was entrusted to me for you. Fún yín láti mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ. Ma lo mi o ti debi ti mo lo. A ni orin ijinle ti o ti fara se lati ayeraye. Olorun gbe kini kan pa mo. Paul ni to be ni a se njeun. Has been hidden from ages. Olorun gbe kini kan pa mo. Kaye to bere. Ki lo gbe pa mo? Ati lati ran jiran. Generations. Yes. Won ti a fi han nisisin yi fun awon eyan ni mo. A se wa aso. Ashi aso ku oju e. Awa ni akoko kini ijinle yen ti to. Ojo na de. For the revelation. Kini ijinle ohun. Awon eni ti Olorun fe lati fi oro ohun ijinle yi laarin awon kefere han fun. To whom God was pleased to make known how great for the Gentiles are the riches of the glory of his mystery. Olorun si aso ku oju e pe awon orile ede ti o mo Olorun ti o wa Olorun. The mystery was revealed. Eto ti mo ni fun won. Ojo na re. That doesn't know God. Christi ti se Christi ninu yin to ba ti denu yin ti ogo ogo t'Olorun lohun fe se yen yo se. And among you the hope of realizing. Oh ni ogo ti Jesu o ba gbenu re. You don't have glory without Christ. Ireti pe ma se won logo ma se won logo ma se won logo ogo aja o de gogo e o le tan so pe won gbe yen o. And nobody can take away your glory. Ogo e sinu omi iya je kan ti gbogbo e lo ogo de yin won ti gbe lo ogo re won ti gbe lo stolen away your glory. Olorun ti gbe ogo yen pamo o wa gbe o wa ni akoko re. And this is the time mo ti de am now available. Oya e ma bo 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 ti mo ba ti wonu yin bayi as long as ogo ti mo ni yo se mo yen lara ojo ogo re re so be fun are upon your life. Eh o. Today is the day of glory. Kide ni ogo ohun Christi nibo which is Jesus Christ in you. Je ki mi tumo eni kekere emi yo fi oro mi si enu ni put my word in you. Okan yin lemi yo ko fi mi si mo ba te ko si ki sara patako o gba ti ti akosara patako ogo asijibo won ohun asijibo won. Oh, when they ask you, not on tablets of stones. Who go to Koja learning? That is a passing glory. And they can to back borrow me. But now, as many that told you about him, more liar, willy. Talk with Jesus, one that cuts to the heart. Go along, I see you. And you call upon Christ, the glory of God. Talk about the city. I put here in here. And when the glory overshadow you, that's a hack. Otama wo ni waju re. Amen. Anywhere you go, the enemy will Tori, bow at your feet. Aditudi. Enye nenu mi. Emi nenu yin. You in me and emi nenu baba. And baba nenu mi. In God and God in you. So mo n to yemi ni pe orin mi ni pe okunrin meta ma ba oko wonin rin ajo. Amen. This is what I'm saying. Tala ma ba oko wonin rin ajo. Talama ba ko wonin rin ajo okunrin meta iribo mi wa company you a se iribo mi fun wa sinu okunrin meta. We are baptized into Trinity. E lo ma ko won ni orile ede gbogbo monka Matthew across Matthew 28:18 baptize them verse 18 e se iribo mi fun won. You baptize them ni oruko baba name of the oruko father omo of the son oruko tani and of the Holy Spirit.
won ri obo nu agba mi agbara meta into the power of the Trinity. Ologo ti bo, and you are dancing. Glory has overshadowed you. Oba wo ma lo sori oke akeka mi pe ogo mi ati to like be going about searching for glory. Tan ba tin gbe olo sodo, when you are being taken for water baptism. Oh, ri oku pupa ni. Can't you see the Red Sea? Angeli libi odo iribo mi mo nsalaye yi at the water of baptism. Exodus 14. Angeli to wa ni waju ogun kilo se angel at the front. Awon sama went back na jade the cloud odi melo gumoloda bani male to wa jade a light olorun to ni ki male ko male ninu kini mo gbe say light should shine e male ni waju okuku seyin light at the front, darkness at the back, oku wa peya and the Red Sea parted. Bẹ́ẹ̀ni ari wọn bọ inú agbá mi agbára mẹ́ta. You are baptized. Lẹ́yìn odò oríbọ mi. Into the power. Inú orí wọn kan ò bọ́lẹ̀. Of the Trinity. Ẹni bá dìtẹ̀ rọ̀nà. And after then. Bọ́lẹ́mù kúkú yà. You are empowered. And Balaam died. Bọ́lẹ́mù tó gorí òkè méje ó kúkú yà. After going. Ẹni bá gorí òkè lọ́rọ̀ rẹ̀ á kúkú yà. One mountain to another. And he wasted himself. Tó bá ti ní kò ní dá fún ọ. Anybody pé ìrìn àjò máa ní ọ lára. Ọlọ́run ló máa bàjá. God himself. A rí ọgbọ́n nú agbá mi. Ẹ̀mí mímọ́. You are baptized. Jésù Olùgbàlà. Ọlọ́run ẹlẹ́dà. Into the Trinity. So kì í ṣe pé ẹ lọ wẹ̀ lódò. You are not there. Eré mọ́tẹ́ kọ́ lodò orí bọ́ mi. Just to swim. Àwọn ọ̀run ló sọ kalẹ̀ sódò ìrìbọ mi. Àwọn ọ̀run wọ́n dẹ̀ ń pariwo pé ẹ̀yin èmi èṣù ẹ máa bọ̀, ẹ̀yin ènìyàn ẹ máa bọ̀, mo máa fọmọdé ìdára, orin ìdánwò ló fẹ́ pa, ìdánwò ló fẹ́ pa, wọ́n máa wòran. Bẹ́ẹ̀ ni wọ́n gbé ọba ẹ̀ ni wọ́n ju ọ síkù tẹnu ìmọ̀lẹ̀ wọlé. And light shone upon you. Alábàjọ tí òye yẹn yé bàbá Olúwalé nígbà táwọn kan ní iná máa ju ọ. Ó lé mi gan iná. Sọ bẹ́ẹ̀ ìwọ gan iná. That's why the man mentioned was aware of who he is. That he is fire. Àbó ò tí ì gbọ́. Haven't you heard? A fi ẹ̀mí mímọ́ àti iná ṣe kí ni baptize. Ẹ̀la iná ó bà lórí ẹnìkan kan. Jọ́ tó bá ti gbẹ̀mí mímọ́ iná bà lé ọ lórí. And the cloth rose. Ẹni bá lò wọn farun orí ẹ tú. Iná jó. The fire was upon them. Ẹni bá lò ní bímọ láyé iná jó. Anybody saying that you won't give birth will be burnt. Òkùnkùn àgbọ̀. Òkùnkùn àgbọ̀. Òkùnkùn àgbọ̀. Òtútù ló máa gbà lọlé. Òtútù ló máa gbà. Thrown into cold. Angeli Oluwa. And the angel of God. Ọwọ́ iná. Ọwọ́ iná. Ọwọ́ iná àti àwọ̀ sọ́mọ. Àti Ọlọ́run ìmọ́lẹ̀. A God of light. Inú bí dá ṣe rí bọ́mi sí nìyẹn. And that is how we are baptized. Tó bá ti ń lọ. And when you go. Ó wọ́n bá lóò gbéraga àwọn ló mọ̀. Máa tẹ̀lẹ̀. Bàbá mi ló nílẹ̀. Máa rìn máa rẹ̀. Orí rẹ̀ sátani rise on your feet. Lórí ilẹ̀ ìmá sọ ìwọ ilẹ̀ ó máa dá fún mi. Òkú Ọlọ́run ti ṣíjì bò mí. Òkú Ọlọ́run ti ṣíjì bò mí. Ọlọ́run bàbá. Ọlọ́run ọmọ. Ọlọ́run ẹ̀mí mímọ́. Òkú Ọlọ́run ló ṣíjì bò mí. Òkú Ọlọ́run ló ṣíjì bò mí. Iná wà lórí mi. There is fire for me. Torí ògo Ọlọ́run bò mí. Màá rí orí ilẹ̀ màá ṣe rere. Ilẹ̀ òjú lè ṣe lòdì sí mi mọ́. Atẹ́gùn ò lè ṣe lòdì sí mi.
Ni oruko Jesu Oluwa wa ni mo gba adura. Amen. Eyo kanyen la ma lo loni. That's the only point. Je ke me ka saamu le olori. Today. Let's talk about that. Ba ti mo fe ka saamu le olori mo fe fun lewon akoni ese. To give you so lati aro yin wa ma so ni. From this morning you confess it. Okunri o osa. Jordan ni apada seyin. Jordan o kekekeke ase petele. Amen. Ewo kekekeke wa fo bi agbonrin. O ke ni fo bi odo agutan. Mountains keep like horses. Tori awon orun ti sijibo ni bi odo. Because the heavenly ones have overshadowed you. Gbogbo oke ko ma fo bi agbonrin bayi. To ti oni koja. Pe ti e oni sese. And all those saying it will be impossible. Psalm 114 ni mo ni kemi kale olori. Nigba ti Israeli jade kuro ni Egypt. Bẹ́ẹ̀ ni. Ti ara ile Jacob kuro ninu ajejede ni. Bẹ́ẹ̀ ni. Judah di bi mimo re. O to wo to ba fe ba wa ko won ko da fun. If you want to. Wa jade ninu ese. Walk with us. Wa jade ninu ibaje. Come out. Wa jade fun ninu idoti. Come out of. Wa je ke je we o. Your debt. Mo fe fun awon yen laye laro yi. If you want to come out of your sin, I'm giving you opportunity this morning. You've been in slavery in the midst of fornication and living recklessly. But Allah you put blood on the lintel of their house. Come to the blood of Jesus. You want to be free this morning? Let me know where you're looking. Let me have your hands. I want to be free from sin. I want to leave this land of troubles. I want to leave slavery. Rise up on your feet. I want to pray for you. I want to leave sin. Jesus, I hold Jesus, I hold on to your blood. Ẹjẹ Jesus ko wo ẹjẹ yin nu. The blood of Jesus wash your sins away. Láti àárọ̀ yìí, ibi a máa rí eyín kọjá. Evil. Amen. Head out of one aye yin mo. And the arrows of the enemy will not enter your life. Aso emi yin dominira. And today your spirit is set on fire. Sin will not reign over you again. Ni oruko Jesu ni mo gbadura. In Jesus name I prayed. Bo ti ese se. Maka. Jordan ni pada seyin. Bẹ́ẹ̀ ni. Jordan sori pe ogo Olorun se kini o siji bo. Because the glory of God is upon you. Omi oku bo se to ni kina lo se o sa. This is so. Aye niyan. Ibi aye, isoro aye, wahala aye. La ma sa fun mi lori ese be loruko Jesus. Confess. Ibi aye, inira aye, wahala aye la ma sa fun mi. E ma sa ni waju mi. We flee. E ma sa ni waju mi. E ma sa ni waju mi. You flee away from me. Jesus' name, I pray. Gbogbo ogun Jordan ogun Senai Kolubu. E pada sibi te te wa. Or the words. E pada sibi te te wa. Go back. E pada sibi te te wa. Ona se ba wa le e ba lo. Return. Na ite di de lori ora won pe ko ni sona lati ba koja. E pada sibi te te wa. Return back. Loruko Jesus, ona te ba wa le e ba lo. Amen. Turn back the same way. Going for the call. Glory unto his name. Look at Jesus, my brother. In Jesus' name, Yoko, I have prayed. Have your seat. Marka. Let's conclude. Bibeli. I want okay. La phobia go. The mountains keep like rams. Okay, la phobia go. Ati I want okay. Keke be a dragon. The little hills like lambs. Kiliosia, you walk on. What else do you always say? See, what is that? What is that? What is that? Oh, the mountains saw the glory of God. I feel good, Sean. To ba tin bo isoro yen lo ma sa fun as you approach those troubles we flee away n pari e ko lorun ewo oke be ni waju Peter o fo bi odo agutan and all these mountains hide of me ewo oke be
It's time for you Tori to go along lo si you away. Inna Olorun lo wa lori mi. Cause the fire. Imale Olorun lo yi mi ka. Imale Olorun lo yi mi ka. The light of God has surrounded me. Imale Olorun lo yi mi ka. The light of God has surrounded me. Ugo Olorun lo si jibo mi. The light of God has surrounded me. Imale Olorun lo yi mi ka. The light of God has surrounded me. Angel Olorun lo saju ogun mi. The angel of God is ahead of me. Ewo oke. Ma fo lo loruko Jesu. Ma fo lo loruko Jesu. Iwo oke to ni iwo ko sese loruko Jesu bo gbe obu laro yi. Ma fo lo. Ma fo lo. We are praying. I want you to be practical. I'm in the workshop now. Mo tin ka sam yen mo ti boss mo ti boss workshop ti pe. I'm in the workshop. We'll be practical. You mentioned that mountain. Phobia gbonrin. But the fact just kilo she or po ni lo ni o mo po gbo Olorun lo si jibo mi ni o mo pe angel Olorun lo saju ogun confess that the glory of God has overshadowed you o mo pe ni Olorun lo wa lori mi o mo pe je meta dokun ba mi ko worin okunrin meta okunrin melo okunrin meta lori ese re oya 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 be practical your feet be practical and confess okunrin meta lo ba mi ko worin that the trinity okunrin meta lo ba mi ko worin has accompanied me ina Olorun wa lori mi. The fire of God. The light of God has surrounded you. And you can't stay. You have no place here. In the mighty name of Jesus. You have no place here. You can fly away like a rabbit. In the mighty name of Jesus. This morning, mark in the name of Jesus. Have your seat. Eh ma ba mi pade lojo mi. Mi o le koja be yin. Mo to to marun. Eyo koja eyo. Eyo kan ta de mu be. Pe akoko yi. Akoko nkan to Olorun gbe pamọ. O gbe pamọ wa gbe jade. Ogo Olorun. The time. Mo boruko re. Pe Olorun a se Ologun. Esu o ma. Esu o ma. Eh ma. Ma mi an pe ko ma. The devil does not know it. Say, Lord, Lord, I thank you this morning.